tó ń pè fún ká gbàdúrà ìran tó dáa ni Olúwa ló ń fẹ́ràn ìrànlọ́wọ́ sí ẹnìkan. Ẹ̀yin wo lẹ ní ìrànlọ́wọ́? Àwọn tí kò nílò ìrànlọ́wọ́ wọn ò ní ìdí àdúrà yẹn o. Ẹ̀yin lè jókòó tàbí kẹ́ máa gbà fáwọn àtà. Olúwa mo sì ríran yẹn tí mo tají Olúwa sọ fún mi pé láàárọ̀ yìí ká béèrè kó wọ́n rán ìrànlọ́wọ́ sí wa. Bẹ́ẹ̀ni. Even nínú ìran yẹn mo rí ọba Ògúnwùsì Ọọ̀ni of Ifẹ̀. Ìran yẹn ní agbára gan. Ẹ nawọ́ yín sókè. Olúwa rán ìrànlọ́wọ́ sí mi. Ó wò pé àdúrà mọ́ ọkọ̀ gbè. A máa gbọ́rọ̀ lọ. Rán ìrànlọ́wọ́ sí mi. Ìrànlọ́wọ́ dẹ̀ ju ìrànlọ́wọ́ lọ. Àwọn ìrànlọ́wọ́ kan wà tó bá dé èèyàn gbàgbé bó ti jìyà rí. Á gbàgbé òṣì. Ẹnìkan tó sàmì lówùúrọ̀ yìí ìrànlọ́wọ́ tó máa mú kó gbàgbé òṣì lórúkọ Jésù ayọ̀ǹda fún ọ láàárọ̀. Nawọ́ ẹ méjèèjì sókè. Olúwa láti ọ̀dọ̀ rẹ rán ìrànlọ́wọ́ sí mi. Ẹ porúkọ Jésù ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Send help to me. Send help to me. Oh. Rán ìrànlọ́wọ́ sí mi láti ọ̀dọ̀ rẹ. Àwọn kan ò dẹ̀ gbàdúrà yìí. Ó dẹ̀ sọ̀rọ̀. Láti ọ̀dọ̀ rẹ Olúwa rán ìrànlọ́wọ́ sí mi. Bẹ́ẹ̀ni Jésù Olúwa wa. Ẹ gbàdúrà yìí ọ̀sẹ̀ mi lànà. You did not pray the prayer. Tí máa sọ bí mo ṣe rí ó mọ̀ra jù báyìí lọ. Nawọ́ ẹ sókè. Gbé olùrànlọ́wọ́ ńlá kan dìde fún ayé mi. Raise a great destiny helper for my life. Amen. Mo máa ń sọ̀rọ̀ kan bọ́dẹ̀ ṣe rí nìyẹn o. Kò sínú ètò Ọlọ́run pé wàá máa dáyé ẹsẹ̀. Ọlọ́run ò dá bẹ́ẹ̀. Tọ́ba yẹ pé èèyàn ní ìrànlọ́wọ́ kò ní nílò ìrànlọ́wọ́ nígbà tọ́lọ́run tó dá ọkùnrin kò ní fobìnrin tì. Nawọ́ ẹ sókè. Olùrànlọ́wọ́ ńlá kan tí ìta ayé rẹ tá ó fi tún kọ́. Ẹni sàmì lónìí àsọtẹ́lẹ̀ yìí lórúkọ Jésù ọmọ jáde sí ọ lóṣù. Ẹnáwó yín méjèèjì sókè. Àwọn àgbà máa ń pòwe wọ́n ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Ọwọ́ kan kọ̀mọ̀lẹ́gbẹ́rù dórí. Náwó ẹ̀ sókè. Olúwa rán olùrànlọ́wọ́ ńlá kan sí ayé mi. Tẹ́nìkan bá dàgbàdúrà yìí ó rí pẹ́ lóṣù yìí. Olùrànlọ́wọ́ ńlá kan láti ọ̀dọ̀ rẹ Olúwa rán
rán sí mi lóṣù. Oh yeah! Pray. Father, from you send a great helper to me. In the name of Jesus. A great helper. A great helper. A great helper. Send it to me. Send it to me. In the name of Jesus. Rán ẹnìkan sí mi, ẹni tí ó ràn ayé mi lọ́wọ́. Oh. Rán olùrànlọ́wọ́ ńlá kan sí mi láti ọ̀dọ̀ rẹ̀. Bí olùrànlọ́wọ́ ńlá dìde fún ayé mi, ẹ yanu ká sọ̀rọ̀. Rán olùrànlọ́wọ́ ńlá kan sí mi. Bí olùrànlọ́wọ́ ńlá kan dìde fún ayé mi. Ó gbàdúrà yìí. Ọmọ ṣe o. Àwọn kan gbàdúrà eré ni kò máa ṣe. Mo yanu ẹ. Olùrànlọ́wọ́ ńlá kan Olúwa gbé dìde fún ayé mi. Oh, Jésù Olúwa wa. Nawọ́ ẹ sókè. Ayé mi nílò ìrànlọ́wọ́. Ẹ̀yin wo láyé yín nílò ìrànlọ́wọ́, ẹ nawọ́ sókè. Ẹ gbàdúrà yìí. Olúwa ní oṣù karùn-ún yìí kó tó parí, gbé olùrànlọ́wọ́ dìde fún mi. Nawọ́ ẹ sókè. Kí oṣù yìí kó tó parí, gbé olùrànlọ́wọ́ ńlá kan dìde fún ayé mi. Ẹni tí ó fà mí sókè. Ẹni tí màá ti ara ẹ̀ dìde lọ́dún yìí. Nawọ́ ẹ sókè. Olúwa gbé dìde. Can I tell you this? You can't make yourself great. That's the truth of the matter. Ní ọ̀pọ̀ ìgbà, o nílò ládà láti gòkè. Àwọn òkè kan wà. Even gbogbo òkè ló nílò àkàsọ̀. Bẹ́ẹ̀ni, olùrànlọ́wọ́ tí a ń sọ yìí, àkàsọ̀ ni wọ́n. All this destiny helper that I'm talking about, they are your ladder to your top. Bẹ́ẹ̀ni, àwọn ló gun òkè. Tí ó bá ti sí wọn àti gòkè kò ní ṣe ṣe. Nawọ́ ẹ sókè. Oh, ẹni olùrànlọ́wọ́ tí ó fà mí sókè. Destiny helper that will elevate my life. That will be a ladder for me to the top. Nawọ́ ẹ sókè. Olúwa ló sí mi. Kóṣù tó parí. Ó yá àdúrà. Ó sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Ó. Yanu ẹ. Jésù Olúwa wa. Sàmì tó lè mo wí tàṣẹ. Ẹni tó tara ẹ̀ dìde, oṣù yìí la máa gbé dìde fún. Ọmọ ṣeun, ẹlòmíì rò pé mo ṣeré ni. Nawọ́ ẹ síbì. Ẹni tí wàá tara ẹ̀ gòkè lọ́dún yìí. Tó bá sàmì kí oṣù yìí kó tó parí, ló kọ Jésù wá pàdé ẹni. Ó sàmì dáadáa. Ẹ gbàdúrà, ogun tí kì í jẹ́ kí n ríran lọ́wọ́. Nawọ́ ẹ sókè. Àdúrà kejì ni lórí kókó yẹn. Olúwa parí ogun yẹn láàárọ̀. Nawọ́ ẹ sókè. Ogun tí kì í jẹ́ kí n ríran lọ́wọ́. Ṣé ogun kan ni? Kéèyàn má rí olùrànlọ́wọ́ nígbà tó bá nílò ìrànlọ́wọ́. Ṣé ogun kan ni? When there is a need for help and you look to the left and the right, you look to the front and back,
and there's no one to help. It's a battle. It's one of the problems that we are facing today. But by the power of the Holy Ghost, that battle will be conquered this morning. In the name of Jesus. Now we méjèèjì sókè. Ogun tó jà mí tí ò jẹ́ ríran lọ́wọ́. Olúwa bá ń parí ẹ̀. Mọ́ndé olójú kan gbà ogun tó ń jà mí tí ò jẹ́ kí n rí òrùn lọ́wọ́. Ẹ̀mí mímọ́ o. Olúwa parí ẹ̀. Ó yá. Ọmọ ṣe. Yanu eko sọ̀rọ̀. Every battle that is waging war against my life, for me not to see help, but destroyed in my life this morning. Mazeke boshakayaba. Yanukos ogun tí ò jẹ́ kí n ríran lọ́wọ́ jáde lára mi. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ogun mẹ́rin òrùlé lọ́wọ́. Ó yá gbiná lára mi lára. Gbiná lára mi lára. Gbiná lára mi lára. Gbiná lára. Yes! Ogun yẹn wà gbiná tó bá múra. Ogun tí ò jẹ́ ríran lọ́wọ́. Ó yá jáde lára mi. Jáde lára mi. Jésù Olúwa wa. Wọ́n á máa tàyàn lọ́fà ẹ̀. Wọ́n ní ẹ jù lọ́fà. Ẹ má jì orí ẹnikẹ́ni ràn lọ́wọ́. Ayé mọ̀ níkà. Náwó ẹ méjèèjì. Tó bá jẹ́ pé ọfà ẹ̀ lọ́wọ́ lára mi. Iná mú jáde. Iná mú jáde. Iná ọfà mẹ́rin ràn lọ́wọ́. Iná mú jáde lára mi. Every arrow of I will not see help. Fire. Take it away from me this morning. Open your mouth and pray. Ọfà mẹ́rin lọ́wọ́. Mazeke boshakayaba. Ó yá jáde lára mi. Bá iná jáde. Yes. Bá iná jáde. Ọfà mẹ́rin lọ́wọ́. Jáde lára mi. Yes. Jáde. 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 Ọfà mẹ́rin lọ́wọ́. Ó yá jáde lára mi. Bá iná jáde. Jésù Olúwa wa. Tó bá sàmì mo sọ tẹ́lẹ̀ gbogbo ọfà tí ò jẹ́ kó rí ìrànlọ́wọ́. Àwọn 51 people tó sàmì lórúkọ Jésù ọfà yẹ kó bá iná jáde lára. Pariwo sọ pé jáde. Ó sọ̀rọ̀. Ọmọ ṣe náwó ẹ̀ sọ̀kẹ́. Orí ọfà yẹn máa jáde báyìí. Pariwo sọ pé jáde. Ọfà mẹ́rin lọ́wọ́ tó wà lára mi. Ó yá jáde. Iná jáde. Bá iná jáde. Ó di àṣẹ, ó di májẹ̀mú. Ẹ gbé ọwọ́ méjèèjì lórí. Mo bá ayé ẹ sọ̀rọ̀. Obìnrin kan tó sàmì. Tí má rí ọkùnrin kan tó rí àmì ṣe. Ọfà mẹ́rin lọ́wọ́. Tí ayé jùlọ lórúkọ Jésù iná mú jáde lára rẹ̀. Sàmì tó lọ. Láti oṣù karùn-ún yìí lọ, ó yá lọ máa rí ìrànlọ́wọ́ gbà. Lọ máa rí ìrànlọ́wọ́ gbà. Ẹ gbàdúrà ẹ̀mí máa sọ fún mi pé ṣé mo mọ̀ pé mo fi ń ṣe èèyàn. Ṣé mo mọ̀ pé ayé mo fi ń ṣe èèyàn. Wọ́n á dẹ̀ fi ṣe èèyàn pé àní jẹ́ orí ìrànlọ́wọ́. Wọ́n á dẹ̀ fi ṣe àfiṣe nì. Má rí ìrànlọ́wọ́. Ogun àfiṣe kan ní. Náwó ẹ̀ sókè. Ó àfiṣe má rí ìrànlọ́wọ́. Ogun ẹ̀ jáde lára mi lára ẹ̀. Náwó ẹ̀ sókè. Á dẹ̀ nílò ìrànlọ́wọ́ kò dẹ̀ ní sí. A máa wá ìrànlọ́wọ́ kò dẹ̀ ní rí. Why? Torí pé wọ́n ti fi ṣe pé kó má rí ìrànlọ́wọ́. Gbogbo ẹ̀yin tí ayé fi ṣe pé ní rí ìrànlọ́wọ́ láàárọ̀ yìí àfiṣe yẹn bá iná jáde.
Náwó ẹ méjèèjì sókè gbogbo tí ayé fi ṣe mí pé mi ò ní rí olùrànlọ́wọ́. Àfi sí ẹ̀ ó yá jáde lára mi ẹ̀ porúkọ Jésù ẹ̀ gbàdúrà bẹ́ẹ̀. Ó yanu sọ̀rọ̀. Yanu kò sọ̀rọ̀. Makabalaba sata. Ẹ sọ̀rọ̀. Makaba sata ya balagala bosata. Àfi ṣe àmì jẹ́ kó rìnrìn lọ́wọ́. Ó yá jáde lára mi. Maseke bo sakayaba. Jáde báyìí náà jáde. Ògo ni fọlọ́ lókè. Jésù Olúwa wa. Tó bá sàmì àfiṣe yẹn jáde lára. Àwọn èèyàn 51 tó sàmì tó bá jẹ́ pé ayé fi ṣe ọ̀pọ̀ nílé ìrànlọ́wọ́ mo wí tàṣẹ kí àfiṣe yẹn bá iná jáde lára. Sàmì dáadáa. Ní oṣù yìí gẹ́gẹ́ bí a ti sọ fún mi mọ́júmọ́ yìí kóṣù kó tó parí. Ẹnìkan tó rí àmì ṣe gbogbo bí tí ayé ẹ ti nílò ìrànlọ́wọ́ lórúkọ Bàbá Ọmọ àti Ẹ̀mọ́ ìrànlọ́wọ́ máa jáde sí ọ. Àṣẹ ni mo pa bí wòlíì ìrànlọ́wọ́ máa dìde fún ọ. Anywhere your life need help, I pray for you before the end of this month. Help will come for you. From every four corner of the world, if you can shout in loudest amen, I speak to your life. Help will come for you in the name of Jesus. Beginning from today, if I'm sent by God, you will not lack help. Oh, Shamedada, you will not lack help. Help will come for you. The release of your help will be sure in the name of Jesus. Thank you, Heavenly Father. Father, as we are going into your word this morning, I want you to empower your word in my mouth. And as I speak your word into the life of your people, let your word deliver. In the name of Jesus, we pray for the insight and the understanding of your word. Father, bestow upon every one of us in the name of Jesus. By this message, Lord Jesus, release our destiny. Let our destiny be opened up today in the name of Jesus. By the release of our destiny, Father, by your word, empower our life to possess all our possessions in the name of Jesus. Thank you, Heavenly Father. In Jesus' precious name we are prayed. Amen. Amen. Come on, put those beautiful hands to the Lord. Clap very well. We can do better. Hallelujah. God is good all the time. Hallelujah. Somebody. Amen. Let's quickly open our Bible. As we all know, this is our month of divine release. Divine release. And I know that the God of this commission has been releasing your destiny in the name of Jesus. I want to let you understand something powerful this morning. We read that passage of the Bible when we are in our prophetic ministration this morning by our moment in the Lord. Immediately open that Bible,
ọ̀kan lẹ̀mí Ọlọ́run. Nǹkan kan wà tí Ọlọ́run fi sí mi lọ́kàn níbẹ̀ tí mo dẹ̀ fẹ́ share pẹ̀lú yín. Obadiah chapter 1. Obadiah chapter 1 verse 17. Obadiah chapter 1 verse 17. Talorika. Obadiah chapter 1 verse 17. After Amos, let me read Obadiah. After Joel, Amos, Obadiah. I'm sure. Ṣùgbọ́n. Yes. Ìgbàlà yóò wá sí Síónì. Ṣùgbọ́n ìgbàlà yóò wà Lórí òkè Síónì. Ẹni sùúrù kì í ṣe kó máa wá, ó máa wà. Ìgbàlà yóò wà níbo? Lórí òkè Síónì. Lórí òkè Síónì. Praise the Lord. Níbo ni Síónì? Church. Where is Zion? Church. Ẹlòmíràn mọ́ church ni ń pè ní Síónì. Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó yé ọ. Yájú kò wò mí. Church ìgbàlà wà. Hello. Kò sí ìgbàlà níbòmí tó yàtọ̀ sí church. Bẹ́ẹ̀. Ìgbàlà yóò wà ní Síónì. Ibi ó ti lè rí gbàlà rí. Kò sí gbàlà ń bí apalọ̀. Bẹ́ẹ̀ kò sí ń patí. Márojọ́ o, kò wò mí bí ni o, please. Kò sí lọ́jà Òyìngbò, kò sí Ndùmọ̀tà. Ibi tí ìgbàlà wà rí. Bíbélì sọ pé ìgbàlà yóò wà ní orí òkè Síónì. Láàárọ̀ yìí wà á rí ìgbàlà. Amen. Ṣàmì. Ṣàmì dáadáa. Ṣàmì tó ní agbára. Ìgbàlà yóò wà ní orí òkè Síónì. Ṣé kò sí ẹnjìníà bẹ́ẹ̀ ni? Yes, ẹ kàwé. Yóò sì jẹ́ mímọ́. Yóò jẹ́ mímọ́. This deliverance is holy. It's an holy deliverance. Upon Mount Zion, there shall be deliverance. And this deliverance is holy. Oh, thank you, Father. Second month, only we pé kí ni mo ń sọ yìí, but revelation yìí o. Tí ó bá sí deliverance kò lè sí holiness. Torí gbogbo ntẹ́lómi ń ṣe ọlọ́wọ́ òkùnkùn nínú. Ẹni ń ṣàgbèrè ọfà kan, ẹ̀mí kan. Ẹni ń mutí, ẹ̀mí kan. Tẹ́ ẹ̀ bá ṣe deliverance fún kẹ́mi ọtí yẹn ó filẹ̀ kò lè fọtí. Kò sí rọ̀rọ̀ tẹ́lẹ̀ bá sọ. Kò sí rú wàásù tẹ́lẹ̀ wà fún láyé kò ní fọtí mímú lẹ̀. Mi mọ̀ bóyá mo ń sọ̀rọ̀. Yes. Sọ bá dé ẹnìkan tó ń wu ìwà kan agbára kan ló ń tì lẹ́yìn. So tí ó bá ní ìtúsílẹ̀ lọ́wọ́ agbára yẹn kò ní change. Kò sí ẹ wo bí ká ẹ pé oníwàásù gbogbo àgbáyé jọ ká máa wàásù fún kò ní change àfi tẹ́ ẹ bá deliver ẹ̀. So there can never be holiness without deliverance. That is the truth of the matter. Orí òkè Síónì ní ìgbàlà yóò wà yóò sì jẹ́ mímọ́. So when there is deliverance, holiness will be inevitable. That's the truth of the matter. When deliverance is in place, holiness will be in place. Ẹlòmíì ìwà tó ń wù yìí ẹ̀mí kan ni. Àfi ká tú ọ lẹ̀. Tó o bá gba ìtúsílẹ̀ ìwà yẹn ò ní stop. Ọmọ kan wùwà kan, ọgbà kan wùwà kan.
Wo bí o ti bá sọ̀rọ̀ kò change kò lè change. You undergo deliverance. Tá bá túlẹ̀ ó rí pé a change. Mi mọ̀ bóyá mò ń bẹ́ nìkan sọ̀rọ̀. Àṣírí ni mo sọ fún ẹ. Torí gbogbo ìwà téèyàn ń wù agbára kan ló ń tì lẹ́yìn. Agbára kan ni. Ẹlòmíì ọkọ ẹ ní ìdìtúsílẹ̀. Ìwọ ọkọ mi ò dáa. Ọjọ́ máa gbàdúrà fún kọ́ ló ń túlẹ̀. Bí tí o bá ní ìtúsílẹ̀ kò lè change láyé. Ìwọ ọwọ́ rẹ̀ yẹn kò ní jùlẹ̀. So gbogbo ẹjọ́ tó ń rò kiri káàkiri àdúgbò tó ń rojọ́ kiri ọkàn ń tan rẹ̀ ni. Torí kì í sọ náà ẹ̀mí kan ni. Tani mo bá sọ̀rọ̀ láàrin. Ó tọrọ ni o. Ó tọrọ ni o. Upon Messiah there shall be deliverance. Second mentor, kò sí tó ń dédé ṣẹlẹ̀, nothing happen on its own. Behind every happening things, there's a power, there's a forces that behind it. Behind every happening thing, there's a power, there's a forces that is behind it. Kò sí tó ń dédé ṣẹlẹ̀ sá. Gbogbo tó ń ṣẹlẹ̀ agbára kan, ẹ̀mí kan ni, àwọn ipá kan ni ló mú kó máa ṣẹlẹ̀. Àìká ṣàìdá láàárọ̀ yìí ìtúsílẹ̀ rẹ máa dájú. Ẹnìkan tó ṣàmì ìtúsílẹ̀ ọkọ rẹ máa dájú. Ìtúsílẹ̀ ọmọ rẹ máa dájú. Ìtúsílẹ̀ aya rẹ máa dájú. Ṣàmì tó lé. Àti máa ń fojú lásán wo gbogbo nǹkan. Máa ń fojú lásán wo nǹkan. Many things la máa ń fojú lásán wò. Ó yẹ kó wo àwọn nǹkan kan wà tí wọ́n gan wò pé kíní mi ìfẹ́ ṣe mọ̀ tó dẹ̀ ń ṣe. Wà á kàn dédé bára ẹ̀ wà rí kó tó ń ṣe. Ó yẹ kó mọ̀ pé ẹ̀mí kan ló ń tì ọ́ ṣe. So ó di ìgbà tí tí ẹ̀mí yẹn bá yọ̀ǹda rẹ kí nǹkan yẹn ó tó stop. Ó di ìgbà tí agbára yẹn bá release ẹ tó fi ọ́ lẹ̀ tó gba ìtúsílẹ̀ lọ́wọ́ ẹ̀ kí nǹkan yẹn tó fi ọ́ lẹ̀. So wọ́n máa fojú lásán wo nǹkan mọ́. Èyí tó fojú lásán wo nǹkan ó ti tó gẹ́. Gbèsè ẹ̀mí kan ni. Bí o bá ti jẹ gbèsè báyà rẹ̀ ò ní balẹ̀. Ẹ̀mí kan ni. Agbára kan ni. So ẹni tó gun gbèsè ń jà tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ kí ló tó ń jẹ́ gbèsè akínnígbà ẹ̀sà tẹ́ ẹ̀ bá gbàdúrà deliverance fún kọ́ gba ìtúsílẹ̀ lọ́wọ́ ẹ̀mí gbèsè kò ní bọ́nú ẹ̀. Àṣírí mo sọ fún ẹ. Torí agbára kan ló ń ti ẹ̀mí ẹ lẹ́yìn inú ayé tó fi ń jẹ gbèsè tó ń ti wọnú gbèsè. Kò sẹ́ni tó wù kó wọ gbèsè náà. Kò sẹ́ni tó wù kó máa jẹ gbèsè náà. Gbogbo ẹ̀yin tí ẹ̀mí gbèsè dìde sí i. Tó bá sàmẹ́ láàárọ̀ yìí ẹ̀mí yẹn gbiná lára rẹ̀. Ó sàmẹ́ dáadáa. Sàmẹ́ tó lé. Upon Messiah there shall be deliverance. Yes. Yóò sì jẹ́ mímọ́. Yóò jẹ́ mímọ́. Àwọn ará ilé Jákọ́bù. Oh, and the house of Jacob. Yóò sì ní ìní wọn. Shall possess their possession. Let somebody say the house of Jacob shall possess their possession. Oh, Sinibi said the house of Jacob shall possess their possession. What the house of Jacob? The house of Jacob are the believers. You are the house of Jacob. Who are the house of Jacob? The children of God. The children of God. So you are the children of God and it is ordained for you to possess your possession. But this can't be in place until you have been released. You can't possess your possession unless you have been released. That's the truth of the matter. So your release is what set the pace to possess your possession. Possessing your possession is impossible without being released. So it is the level of your release that determines the level of your possession. Possessing your possession.
ta ni mò ń bá sọ̀rọ̀ lára ẹ̀. bí a bá ṣe tú ọ lẹ̀ sí bó bá ṣe gba ìtúsílẹ̀ tí ló ṣe máa gba ìní rẹ̀ sí. àṣírí ni o ẹ gbọ́ Yorùbá mi. bó bá ṣe gba ìtúsílẹ̀ sí bá bá ṣe yọ̀ǹda sí lẹ́fù ìyọ̀ǹda rẹ ló máa dìtámì iye ìní tó máa gbà láyé. àṣírí ni o. mi ní tán. Upon Mount Zion there shall be deliverance. The house of Jacob shall possess their possessor. So there must be deliverance. Your deliverance must be sure for you to go for what belongs to you. So it is impossible for you to go for what belongs to you when you are still under captives. You are still under bondage. It is impossible to go for what belongs to you. Esa, anything else so mọ́lẹ̀ bó ló ṣe máa lọ gbàǹtí ọ́. Wọ́n so mọ́lẹ̀, wọ́n so apá, wọ́n so ọwọ́, ọwọ́ àánú gbèkọ̀. Ó lóun fẹ́ lọ kọ́lé, ó fẹ́ lọ ra mọ́tò. Ní ọ̀pọ̀ ìgbà, àfi ká tú wálẹ̀, tá a bá tú wálẹ̀, àti gbá ìní wa kò ní ṣeé ṣe. Ẹlòmíì ohun tí o ti jẹ́ kí ìní ẹ̀ kó tẹ̀ lọ́wọ́ látijọ́ yìí, ìní yẹn wà, ẹ̀sà ó ti wà. That your possessor is already in place. But agbára kan fi ọ sínú ìgbèkùn tí ò jẹ́ kó gba ìní rẹ. Àwọn ire tí a dámọ̀ láti ọ̀run ó wà ní ìpamọ́sà. Ó wà ẹnìkan kò tí ì tàǹpà rẹ̀ torí ètò Ọlọ́run fún ayé rẹ ni. Ọlọ́run ṣètò ẹ̀ fún ọ ni. Kò kì í ṣe fún ẹnìkankan. Tí ẹ wà níbi kan tí ò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀sà ẹlòmíín wà ní ìgbèkùn títí tó fi kú kò dẹ̀ gba ìní ẹ̀ tó fi kú. Kò gba ìní ẹ̀ torí pé ayé dè ní ìgbèkùn. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìgbèkùn níbi tẹ́ bá rí àmì ṣe láti gba ìní yín di ìnira tó dọ̀gọ́ mo wí tàṣẹ́tàṣẹ́ àtú yín lẹ̀ láàrẹ̀. Ó sàmì dáadáa sí àmì tó ní agbára. So you must be delivered for you to go for what belongs to you. So it is impossible to go for what belongs to you without deliverance. When you deliver, so you can now go for what belongs to you. That's the truth of the matter. That's the truth of the matter. Thank you, Father. That's why your release must take place now. Now. If I'm saying now, I know the meaning. Now. To back peju. Kan tó release it. Wàhálà wa. Ẹ mọ̀ iye àwọn àyànmọ́ tó kú sí Jìbìtì. Ẹ̀sà, wọn ò gba ìní wọn tí wọ́n fi kú. Wọ́n sìnkú ni o, wọn ò gba ìní wọn. Ẹ̀sà, ṣé gbogbo àwọn ọmọ Ísírẹ́lì tó dé Jìbìtì ṣé gbogbo wọn ní délẹ̀ lérí? Gbogbo wọn kọ́ ẹlòmíì Jìbìtì lọ pa ìrìn àjò ẹ̀ sí tó fi kú kò gbà ní ẹ̀. Kò gbà ní rẹ̀. Torí pé wọ́n wà nínú ìgbèkùn. Wọ́n wà nínú ìgbèkùn àwọn ará Jìbìtì. Àwọn tí ń release àwọn ló délẹ̀ lérí. Bẹ́ẹ̀ni, àwọn tá a yọ̀ǹda tí Fáráò àtàwọn ará Jìbìtì yọ̀ǹda àwọn ló ṣe kíni o ló délẹ̀ lérí. I will show you this morning. Now, I title this morning message, The Place of Prayer for Your Release. The place of prayer for your release. Ipa tí àdúrà ń kó nínú yíyọ̀ǹda rẹ. Thank you, Father. Subject àdúrà. Tàbá ní ká máa sọ̀rọ̀ lórí àdúrà. Ẹ̀sà. Fódìdí ọdún kan. A máa wàásù lórí àdúrà. A lè treat ẹ̀ tán. Torí subject tó lájì ni. Subject tó tóbi ni. Àdúrà. Ẹ̀sà. Master key for your release. Master key. Prayer. It's a master key in releasing you.
Master key. A gbọ́dọ̀ fọwọ́rọ́ sẹ́yìn. The place of prayer. Bẹ́ẹ̀ni sà. Kò lè ṣeéṣe ká fọwọ́rọ́ sẹ́yìn. A lè fọwọ́rọ́ sẹ́yìn. Mi ń tàn yín o. A lè fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ sà, mo mọ̀ pé ẹ̀mí mọ́ máa bọ́ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Because some of us, we are prayerless. We are prayerless. That's the reason why we are still in that bondage. Because we don't know how to pray. Prayer is not a religious exercise. It's not a religious exercise. Bájúlọ gbàdúrà ara mi á yá nígbà tán má gbàwé àtàdúrà ní ìṣẹ̀lú bí ànúbà tó bá gbàwé àtàdúrà ní ìṣẹ̀lú máa mọ̀ tọ́ba nǹkan ṣe ọ́ wọ́n fẹ́ tọ́ba lọ́wọ́ ogun bàdá. It's not a religious exercise. It's a platform for your release. It's a platform for your what? For your release. On the altar of prayer, there's deliverance. So altar of prayer is an altar of deliverance. If you don't know, I tell you today. That's why anytime you approach prayer altar, you have found yourself in prayer section. Don't joke with that moment. That's your moment of deliverance. Tá a bá ti tú ọ lẹ̀ nígbà yẹn ó tó dọdún mi àṣírí ni ó ṣe mí lánàá ẹlòmíà wà lórí pẹpẹ àdúrà á máa ṣeré ó mà pákókó ìtúsílẹ̀ rẹ ni. Altar of prayer is a moment of deliverance. Moment of deliverance. Àṣírí ni sà. Ẹlòmíà wà ní prayer á máa bọ́ mọ ṣeré á máa ṣàwàdà àwàdà kọ ẹ̀sà lórí pẹpẹ àdúrà kò ṣeré níbẹ̀ o. Mi tàn yín o. Tó bá fẹ́ ṣe the Bible said there is a time for everything. Ibi ọ̀pọ̀lọpọ̀ yìí ti ṣírè ẹ máa wá sí chọ́ọ̀chì ẹlòmíà lórí òkè ẹ̀sà á lọ mọ dìbẹ́ẹ̀tì bó ni Buhari bó tiẹ̀ ní Buhari ṣe ń ṣe ọ̀rọ̀ security mọ̀ lágbára nǹkan kan ń ṣe ọ́ ó kú olódìdí Èkó ọlọ́ọ̀kọ̀ yìí ọlọ́ọ̀dọ́ àjìnàrè ọlọ́ọ̀kan tó ń porúkọ akínkẹ́mi ọwọ́ lọ ń dìbẹ́ẹ̀tì ọ̀rọ̀ Buhari nǹkan kan ń ṣe ọ́ nǹkan ń ṣe ọ́ nǹkan ń ṣe ọ́. Ó tọrọ ni kò sọ́pọ̀lọ́ lórí ẹni yẹn. Altar of prayer is not a altar of plain. Abẹ́rẹ́ ṣeré ká ṣeré. Tẹ́lá ti débi àdúrà kò ṣeré mọ́ o. Sọ fún ẹni tó mẹ́lẹ́gbẹ̀ẹ́ pé kò ṣeré mọ́. O sì ń bì sọ fún dáadáa kò mọ̀ tẹ́lẹ̀. Sọ fún dáadáa kò ṣeré mọ́. Tọ́lá àwọn tó di ọ nígbèkùn wọn fẹ́ fi ọ lẹ̀. Kì í ṣe eré tó máa ṣe lórí pẹpẹ àdúrà yẹn ló máa fi bọ́ àwọn mini business pẹ̀lú ẹ̀ torí wọn fẹ́ kọ́ bọ́ wọ́n fi ọbọ̀ wọ́n mini business pẹ̀lú ẹ̀ àwọn ọ̀bẹ ṣeré ìwọ ń ṣeré pẹ̀lú wọn sórí pé kò bára wọn wọn ọ̀bẹ ṣeré wọ́n mini wọ́n fẹ́ bá tiẹ̀ jẹ́ wọ́n fẹ́ orí nǹkan kan mú láyé tó fi kú wọ́n fẹ́ kọ́ wà ní ògbèkùn yẹn títí láéláé títí tẹ́mi ó fi bọ́ wọn á ní yẹs aṣàṣeyọrí lórí èyí àjò orí rere kan ṣe láyé. Ìrìnàjò ayé kì í ṣe ìrìnàjò ayé kì í ṣe ìrìnàjò eré. I'm telling you the truth of the matter. The journey of life is not a journey of plain. It's a warfare. Hello? Warfare. Ogun làwọn ìjà. Ogun. Mi ìtàn yẹn ogun. Ayé ṣe ayé eré wọ́n ṣeré àwàdà àwọn àwàdà yánnayànna ayé ogun ayé wàhálà ayé ìdààmú àwọn ẹ̀mí búburú ojú ọ̀run 24 hours àwọn èyí sinmi wọ́n ṣiṣẹ́ ń bá tèèyàn jẹ́ 24 hours
ó ń ṣeré kiri ló ń ṣeré má ṣeré à ń tó ń bọ̀ fà ó ṣeré o mo kàn sọ fún ọ lónìí bí àṣírí wọ́n mean the business pẹ̀lú ẹ̀. The Bible says right from the day of John the Baptist the kingdom of God suffered violent and only a violent man can take it by force. Can I tell you this? Deliverance is not granted. Deliverance is taken. It's not granted. Ẹja fún ní tùsílẹ̀ no wọ́n máa ń gbà ní o wọ́n ń fún yẹn o wọ́n lè fún ọ láwọ̀ọ́dù wọ́n lè fún ẹ lówó wọ́n ń fún yẹn deliverance wàá gbà ní. Tọ́ra àwọn tó dé èèyàn nígbèkùn ibi ayọ̀ tí wọ́n wà ní pé wọ́n dé ọ ibi àwọn tí ń rí dùn nínú so wọn ò dẹ̀ fẹ́ fi ọ́ lẹ̀ torí jọ tọ́ bá ti bọ́ lọ́wọ́ wọn ní ìbànújẹ́ bá wọn. Tẹ̀bárẹ́ nìkan tá a bá tú ẹnìkan lẹ̀ lọ́wọ́ agbára òkùnkùn wáyé súnmọ́ máa sunkún ni tọ́rọ mọ̀ pé yìí ti bọ́ ẹran yìí tó bọ́ mọ́ wa lọ́wọ́ ẹran yìí tó bọ́ mọ́ wa lọ́wọ́ jẹ́ ìró lóko tọ́dẹ̀ tàkùté sóko tọ́wá dóko tọ́ba ìtàn ọ̀yà tó ti já mọ́ tàkùté sẹ́nu rẹ̀ máa dùn ẹ̀sà ọ̀yà tí tán bá ya lásán tọkàn bọ́ sọ́tàrí pò ń bọ́ yóò mọ̀ dúpẹ́ níbi tó wà ní. ní ìmọ̀ bóyá mò ń sọ̀rọ̀ ẹ lè rọ́yà tẹ́ bá rò kété ẹ̀yin tẹ́ bá ti dẹ̀gbẹ́ rí ẹ máa tí mò ń sọ̀rọ̀ wọ́n bá ti rí i pé ẹni tó dẹ̀ta olówó tàkùté ti dé báyẹn rí ọmọ fojú bọ́ ọwọ́ ti bá àwọ̀ bá lónìí tó ń bá wọn. mo rántí ọdún kan mo dẹ̀ tàkùté mi gbó kété mo kọjá ààyè mi mo ṣe débẹ̀ nínú mi tùdò òkété yẹn tóbi lórí tàkùté ó ti gbé lẹ́sẹ̀ àṣẹ ẹsẹ̀ ti fẹ́ rí já ní máa ń fi ṣe ẹ̀yẹ múra ọwọ́ bọ̀ lónìí mo bá má dà sẹ́rádà tí mo mú báyìí pàà kí n ṣàmá pàkúté báyìí ẹsẹ̀ tó kù ni mo gé tó bọ́ ìgbẹ́ àfẹ́wẹ́ ẹ wò mo sunkún lọ lé ni o ní sẹ́rẹ̀ o tọrọ bọ́ mọ́ lọ mo sunkún lọ lé ni o ẹ sà inú òkété yẹn á máa dùn níbi tó wà ní ẹ wo bí sà ṣé kí n mú tàn yín ẹni ọ bọ́lọ́ láyọ̀ àìkà ṣàìdá ẹni ọ bọ́lọ́ láyọ̀ ẹni ọ wà nù gbèkùn inú ìbànújẹ́ lọ́wọ́ mi tàn yín o àṣírí ni o tani mo ń bá sọ̀rọ̀ láàrẹ̀ mo mọ̀ pé òkété yẹn àná ọmọ hallelujah níbi tó wà ní pé ò ń bọ́ lónìí mo sun ẹkún délé ni o mi ò lè gbàgbé ọdún yẹn gbà yẹn mo sì wà lóko mo sun ẹkún délé òkété láì bọ́ lónìí ẹsẹ̀ tó gé mọ́tà kùté bẹ́ẹ̀ tó mo ju gbó ni kí mo fẹ́ fi ṣe ògidì ẹran kan ti lọ mo fẹ́ fẹsẹ̀ ẹran ṣe wo bí èṣù onídìí pàǹtí ẹ ayé ẹ ló nílò ogun tó bá sí fìlà lórí èèyàn ó yẹ kó dúpẹ́ mi mọ̀ bóyá mọ̀ ń sọ̀rọ̀ ìwọ gan ni tájẹ̀tì wọn kì í ṣe mọ́tò ẹ̀ kì í ṣe bàtà ẹ̀ ìwọ tí wọ́n bá ti mú ọ wọ́n ti mú gbogbo nǹkan tó ní ayé ẹ̀. ṣé kí mọ́tà tí nǹkan rẹ bá wà ní ìgbèkùn tí wò sínú ìgbèkùn ó sì sàn díẹ̀ ẹni ọ bá wà ní ìgbèkùn tí nǹkan rẹ ò sínú ìgbèkùn wọ́n ti mú àṣírí ni àṣírí mo sọ fún ẹ á tù ọ́ lẹ̀ lára ẹ ta ló gbàgbọ́ sọ pé a máa tú mi lẹ̀ lára ẹ thank you Father. What is prayer? Prayer is taking your life to God and bringing God into your life. Somebody says communication. Yes, it's beyond communication. It's beyond communication. It is taking your life to God. So in prayer,
we are taking our life back to God and bringing God into our life. So anytime you are on prayer altar, what you are saying is that you are bringing your life to God, back to God, taking your life to God. God, this is me. What you read me by? Now, I've surely seen the affliction of my people which are in Egypt. I see the affliction through prayer. God only knows what you are passing through in prayer, not in complaint. God don't see you in complaint. Because God don't listen to complaint. He listens to prayer. He does not listen or pay attention to complaint. Because your complaint grieves God. So can't you dirty see the say complain o ti esu mi e gbogbo e to dojuru o su mi Ọlọ́run rí ọ àwọn èyàn lè máa gbọ́ yẹn Ọlọ́run gbọ́ n tó ń gbọ́ làdúà kì í gbọ́ complain ó ní ké pè mí èmi ó ṣe kíni èmi ó sì dáhùn kò sọ pé complain fún mi màá gbọ́ kò gbọ́ complain kò tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ nìkan complain n tó ń gbọ́ làdúà. ẹnìkan dẹ̀ ń bẹ ń bí láàárọ̀ ìtọ́lọ̀ máa gbọ́gbé rẹ̀ o ọmọ ṣeun ẹni yẹn ò sí ń bí mo lẹ́nìkan bẹ ń bí láàárọ̀ ìtọ́lọ̀ máa gbọ́ ìgbé rẹ̀ ẹ máa rí ẹni yẹn ló máa hallelujah jù ń bí o ẹ̀rí ẹni yẹn ò hallelujah hallelujah ẹni yẹn rí ó máa yàtọ̀ láàrin gbogbo àwọn hallelujah bí Olúwa ti ń bẹ ọ̀run máa gbọ́ ìgbé rẹ̀ lówùúrọ̀. So prayer is beyond communication. It's more than communicating with God. Prayer is taking your life to God and bringing God into your situation. So when you pray, you are taking your life to God. You invite God into your situation. And He has power to solve that problem for you. He has the capacity to bring that word of Jericho down. That's the truth of the matter. Thank you, Jesus. So you must engage prayer altar for God to release you. You must engage prayer altar for your release of your destiny. Exodus chapter 3 verse 7 and 8. Olúwa sì wí pé. Olúwa sì wí pé. Nítòótọ́. Nítòótọ́. Èmi ti rí ìpọ́njú àwọn ènìyàn mi. Oh, mo ti rí ìpọ́njú àwọn ènìyàn mi. Yes. Tí ó wà ní Íjíbítì. Tó wà ní Íjíbítì. Mo sì gbọ́ igbe wọn. Mo ṣe kí ni o? Mo gbọ́ igbe wọn. Kí ni? Igbe wọn. Igbe wọn yẹn kí ni? Àdúrà. Àdúrà. I heard their cry. So prayer is crying to God. I'm not talking about physical crying. Esa, ẹkún gbìngbìn nínú àdúrà lásán nípa gbìngbìn nínú àdúrà. God said, I heard your cry. I heard your cry. Yes. Nítorí àwọn akóniṣiṣẹ́ wọn. Because of their taskmaster. Nítorí mo mọ ìbànújẹ́ wọn. Oh, I know your sorrow. So God can only know your sorrow through your prayer. That's the truth.
kò tiẹ̀ mọ̀ pọ́n ńlá kankan kọjá kò mọ̀ páwọn ọ̀tá dìde sí ọ but ó di ìgbà tó bá ba sọ nínú àdúrà kó tó mọ̀ ní bàbá yá mọ̀ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ sọ́nà náà wàá rí mi tí mò ń là kọjá ni ókè o àwọn tọ́lọ́ àtẹ́ǹdè sí ń pọ̀ ọmọ iye ọmọ tọ́lọ́ nìní ṣé wọ́n nìkan ló nìní ọ sọ fún un tó ń là kọjá ni nínú àdúrà ló ti sọ fún ibẹ̀ ni ó ti mọ̀ ẹ̀sà ọlọ́run ọmọ tá ń là kọjá nígbà tá a bá dákẹ́ ó di ìgbà tá a bá gbàdúrà tá a sọ fún nínú àdúrà ló tó máa mọ̀ pé tá ń là kọjá rè ṣé kí n mọ̀ tàn yín àṣírí ni ó àwọn wá sí chọ́ọ̀chì ó lè mọ̀ wá the only blessing tọ́mọ gbà náà ni pé the blessing of appearance now ọ̀wádé chọ́ọ̀chì ní ìsìn ọ̀yanu ọ̀sán tó ń ṣe ọ́ ọ̀dẹ hospital odò wájú doctor ọ̀sán tó ń ṣe ọ́ wà pẹ́ níbẹ̀ ń bọ̀ báyà doctor àníkọ̀jáde ọ̀sán tó ń ṣe ọ́ bó ṣe ń ṣe mí rè bó ṣe ń ṣe gbà yẹn lọ́lọ́run máa gbọ́ so bó ti lọ chọ́ọ̀chì lónìí àti ẹ̀ ń lọ chọ́ọ̀chì náà látijọ́ yìí ọlọ́run ti yípadà ọ̀bá yé wa sọ̀ ń sọ fún ntọ́ ńlá kọjá yípadà ṣe fẹ́ dé ó yọ ọmọ ntọ́ ńlá kọjá kọ́ ọmọ pọ́ ńlá kan kọjá náà. I heard their cry and I know their sorrow. I know their sorrow. So after hearing their cry, he know their sorrow through their prayer. He know their sorrow. Know what they are facing. He know what they are passing through. Yes. Èmi sì sọ̀kalẹ̀ wá And I'm coming down láti gbà wọ́n. to deliver. I'm coming down by myself. I will not say angel, but I will come down by myself to deliver them. God will come down for your sake. I say God will come down for your sake. God will come down for your sake. In the name of Jesus. Otito. 430 years. Làwọn ọmọ Ísírẹ́lì fi wà nínú ìgbèkùn 430 years. 430 years. Ẹ̀sà kéèyàn wà nínú ìgbèkùn fún 430 years. Àkọ́gbọ́rọ̀ jáyé èsìn téèyàn ní 80 100 yìí. Ó ti tán nìyẹn. 430 years. 430 years. Ọ̀pọ̀ ẹ̀pẹ́ wọn máa ń pẹ́ láyé ńgbà yẹn. Àwọn tó ń lo 600, àwọn tó ń lo 800. Wọ́n máa yọ 430 years kúrò ní 600 náà kí ló kù mọ́. 430 years. Ẹ mọ̀ iye àwọn tó ti kú ńgbà yẹn. Ẹ mọ̀ iye àwọn tó ti kú. Ẹ̀sà inú ìgbèkùn yẹn ẹlòmíì wọ́n bẹ̀rẹ̀ ìgbèkùn yẹn tó ọ̀rẹ́ yìn wọn. Torí gbà tí ìgbèkùn yẹn bẹ̀rẹ̀ wọ́n jọ bẹ̀rẹ̀ ni. Ẹ wo bí sà wọn ò kú ọ̀nà ìgbèkùn tí wọ́n fi kú inú ìgbèkùn yẹn ni wọ́n kú sí. Ogun tó rẹ́yìn àwọn ẹgbẹ́ ẹ̀ ta ni mò ń bá sọ̀rọ̀ wọ́n ní sọ ní ìwé wòlíì ẹnìkan tó sàmì àìkàṣàìdá ogun tó rẹ́yìn àwọn ẹgbẹ́ ẹ̀ tó tún ti múra pé ẹ filẹ̀ a máa rẹ́yìn èyí náà bá ṣe rẹ́yìn ẹgbẹ́ ẹ̀ tó o bá sàmì láàárọ̀ yìí ogun yẹn lànà lára rẹ̀ ó sàmì dáadáa. 430 years. Wọ́n fi wà nù gbèkùn. Can I tell you this? Ẹ mà sí rí kí ló mú kí wọ́n pẹ́? They neglect prayer. They don't understand the place of prayer for their release. Ọjọ́ tí wọ́n gbàdúrà yẹn lọ́lọ́run tó sọ pé mò ń bọ̀ wá gbà wọ́n. Ọjọ́ tí wọ́n tó gbàdúrà. Ẹ sà ntọ́ kí ló mú kí wọ́n pẹ́ nù gbèkùn? Wọn ò gbàdúrà. So o lè fi ọwọ́ rọ àdúrà sẹ́yìn nínú rìlíìsì mi tẹ̀ ọ́ kò possible sa ipa tí àdúrà ń kó fún ìyọ̀ǹda rẹ ọ̀pọ̀ mi ní tẹ̀. tó bá yẹ pé wọ́n ti dìde tí wọ́n ti kígbe tipẹ́tipẹ́ tí wọ́n ti gbàdúrà tí wọ́n ti ká ọlọ́run àti gbà wọ́n nígbà wọn tó gbàdúrà lọ́lọ́run tó dá sí. Nígbà wọn tó kígbe pé ọlọ́run ò wá ràn ní ogun yìí pọ̀ ju àti pẹ́ẹ́nù gbèkùn yìí lọ́lọ́run tó wá gbà wọ́n. Ẹ sà ẹni tí ò bá ti ń gbàdúrà máa ń pẹ́ẹ́nù ogun ni. Ní tí kì bá ti ń gbàdúrà á máa pẹ́ nínú ogun àṣírí ni. Mo fi ọlọ́run má jẹ́ mú bẹ́ẹ̀ ọ jẹ́ múra.
wọ́n fi ọ̀rọ̀ rẹ̀ ṣe àdúrà gbígbà pé ń bá yàn gbà ó. I can't take your life to God. Ọlọ́run parọ́ mọ́ rẹ̀. I can only intercede for you. I can't take your life to God. That's the truth. Ní ọ̀pọ̀ ìgbà, o nílò kó fara rẹ̀ hàn níwájú Ọlọ́run kó lọ́run rí ọ. Ẹ̀yin ó sì ké pè mí. Ẹ̀yin ó sì ké pè mí. Ẹ ó sì lọ. Ẹ ó sì lọ. Ẹ ó sì gbàdúrà sí mi. Ẹ gbàdúrà sí mi. Èmi ó sì tẹ́tí sí yín. Nígbà yẹn ni màá tó tẹ́tí sí yín. Ìgbà tẹ́ bá gbàdúrà sí mi, màá tó tẹ́tí sí yín. Ẹ̀yin ó ṣàfẹ́rí mi. Ẹ ó ṣàfẹ́rí mi. Èmi ó sì dídírí fún yín. Ìgbà yẹn lẹ́ẹ̀ máa di pé ẹ máa rí mi nínú àdúrà láti máa rí Ọlọ́run. Nítorí o. Ẹ fi gbogbo ọkàn yín wá mi. Tẹ bá tẹ́tí ẹ̀ tún á lọ fi gbogbo ọkàn yín wá mi. Tún lọ fi gbogbo ọkàn yín wá mi yẹn another level tó nìyẹn. Ẹ ó dídírí fún mi. Ẹ tún máa rí mi lọ́nà. Ní Olúwa wí. Ẹ tí ìgbà rí mi rí lọ́lúwa wí. Èmi ó sì yí ìgbèkùn yín padà. Ẹ ti rí báyìí nígbà yẹn bá rí mi. Àdẹ̀lérí láìbáṣẹ́ pé a wà. Ó dìgbà tá a bá ṣàfẹ́rí ẹ̀. So àdúrà gbígbà sí ṣàfẹ́rí Ọlọ́run ni. So nígbà tí a bá ṣàfẹ́rí ẹ̀ ìgbà yẹn la máa rí. Nígbà tá a bá rí ta tó farahàn wá bí Ọlọ́run ìgbà yẹn ni a yí ìgbèkùn wa padà. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. So ní ọ̀pọ̀ ìgbà nítorí mo ká pẹ́nu ogun náà ni pé a lè gbàdúrà. Níta fi pẹ́nu ogun nìyẹn. Níta fi pẹ́nu ìgbèkùn nìyẹn. Níta fi pẹ́nu ìṣòro nìyẹn. Please mo rọ̀ yín gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ wà níbí láàárọ̀ yìí. Ẹ sà ẹ jẹ́ á lọ tún ìgbé ayé àdúrà wa ṣe. Ẹ jẹ́ á lọ ṣe kí ni? Ká lọ tún ìgbé ayé àdúrà wa ṣe. Mọ́mí kan mò ń bá sọ̀rọ̀ lọ́jọ́ wẹ́ẹ̀sì. Mo ṣe ń kọjá lọ, nǹkan kọjá mi báyìí ni ọmọ Jésù mínísítà lọ. Olúwa sọ fún mi pé wò ayé rẹ̀ máa bàjẹ́ pátápátá. Ọlọ́rẹ̀ tí ń bàjẹ́, ó máa bàjẹ́ kanlẹ̀. Wọ́n ní tábà ti parí, wà á rí mi o. Wọ́n wá rí mi, Olúwa sọ fún mi pé ayé ẹ̀ máa bàjẹ́. Olóòtú ẹ̀ tí ń bàjẹ́. Oníwọ̀n náà ló ń bàjẹ́ fún mi. Ọ̀rọ̀ ayé tọ́lọ́hún. Ọ̀rọ̀ ayé tọ́lọ́hún. Church kò ní wá. Prayer kò ní wá. Ìṣòro kò ní wá. Ìṣọ̀ọ̀sán kò ní wá. Olóhùn ó ní dádì ibi tí nǹkan ti ń ṣèwọ̀n nù. Ó ní bó ṣe wà nísìn òun ò lè gbàdúrà 5 minutes. Òun ò lè gbàdúrà 5 minutes àti gbàdógún. Mo ní àwọn ti finish yẹn. Wo bí tí wọ́n bá ti mú ìgbé ayé àdúrà rẹ̀ wọ́n ti mú ọ. Ẹni wọ́n bá ti gbàdúrà lọ́wọ́ ẹ̀ wọ́n ti gbàyàn mọ́ lọ́wọ́ ẹ̀. Mẹ́ta yẹn. Ó ní àdì ṣọ́ọ̀bù tẹ́rábílẹ̀sì lọ́jọ́ ó ní oṣù nǹkan kan bẹ̀ mọ́ gbogbo ẹ̀ ti tán nígbà ọ̀rọ̀ ayé àdúrà kò sí ní tán. Wọ́n ti jẹ gbárùn. Wọ́n ti finish. Mọ̀ṣẹ́ o. Tí a bá ti gbàdúrà lọ́wọ́ ẹ̀, wọ́n ti gba nǹkan lọ́wọ́ ẹ̀. Kristẹ má ṣe jáfara gbọ́ báńgẹ́lì rẹ̀ ti wí ní àárín ọ̀tá ló wà. Máa ṣọ́ra. Ẹ sà àárín ọ̀tá la wà. Àárín ìkókò àmọ̀tẹ́kùn paramọ́lẹ̀ àárín wọn la wà. Ẹ sà bí a bá tilẹ̀ gbàdúrà a bọ́ lọ́wọ́ wọn a firi lọ́wọ́. Ẹ wo bí sà mo fẹ́ sọ̀rọ̀ kan láàárọ̀ yìí kò kíyèsí mí ní pẹ́ o. Gbogbo ohun tó bá ti gbàdúrà lọ́wọ́ ẹ̀ ó ti gba yí ẹ̀. Ohunkóhun tí ó jẹ́ kó ráyè àdúrà mọ́
ó ti finish ọmọ ni tó ẹ pé pati lílọ ni tó ẹ pé ṣẹ́ lọ́gbàdúrà lọ́wọ́ ẹ̀ wo bí ó ti finish ọmọ ó ti tán ọmọ tó ẹ pọ́ ọkọ ni òjò ráyè àdúrà mọ́ aya ni òjò ráyè àdúrà mọ́ ó ti finish ọmọ mọ́ bínú omi ni ọmọ nífẹ̀ẹ́ kọ ẹ o àṣírí ni mò ń sọ fún ẹ o gbọ́dọ̀ balance gbogbo ẹ̀ àṣírí ni o gbọ́dọ̀ ṣe kí ni ayé eré ọ̀tọ̀ ayé play bí ọkọ àti ìyàwó ọ̀tọ̀ ayé àdúrà ọ̀tọ̀ tó bá ti fi ìkan àfẹ́ẹ̀tì kan ó ti tán yára ẹ lọ́pọlọ ok yára ẹ ní ọ̀pọ̀ sọ̀rọ̀ kan tó rù lérí yẹn ọmọ ẹ̀rín ẹ pa mí tó gun bá dé wàá gbàgbé ọkọ ok sẹ́ni tó wà lọ́sípítù láti bí ọdún 5 nísìn ló fẹ́ ráyè kọ́kọ́ nǹkan òsùnmọ́ àní mo lọ kí ẹ̀gbọ́n mi kan lọ́sípítù mi ti ń píríjì fún onímọ̀ píríjì fún mi wòlíì ìwàásù wà ń bí ẹ̀rù bà mí èmi ti gbé báìbù jáde mo ti ń píríjì pé ẹ̀gbọ́n ó ti lóṣù 6 ìyàwó ẹ̀ lọ́dọ̀ mi gbóná jù lọ lára wọ́n ṣe rù lọ lóòtù nù máa ń píríjì fún pé ẹ̀gbọ́n ẹ má ronú ó ní kí n mọ́ wàásù bó ṣe wí ni ó ní mọ́ wàásù àmọ́ ní kí ló dé ó ní wọ́n ti mọ̀ ẹ̀yẹ pásítọ̀ ti dé pẹ̀lú wàásù yín ó ní wàásù wà ń bí already ìwàásù wà ń bí mi mọ́ tó mi ó ní kí n wo ìwàásù kan ní lọ́ọ̀kan yìí mo bá wàásù mo dẹ̀ rẹ́ nìyẹn lọ́kájọ lórí bẹ́ẹ̀dì lóòótọ́ kò sásọ lára ẹ̀ ní gbogbo ara ẹ̀ bí gbọ́n bá sọ pé wọ́n ń dín ẹran lòróró ń ṣe lára ẹ̀ wọ́n rìn gbẹ̀ndẹ̀gbẹ̀ndẹ̀ ó ní kí n wo iná lójó ọdún kejì ní tó ti wà níbi tọ́wọ́ kò dẹ̀ tí ì nírètí kó máa lọ lé lọ́dún yìí ó ní wàásù kan nù ẹ ṣàṣeéṣe wàásù lóòótọ́ ẹnìkan ẹ òbí gbèsè gbé fáànù tì ní wọ́n gbé fáànù tì ní pẹ̀lú gbogbo fáànù ní tó pariwo ara ń ta mí ara ń ta mí ara ń ta mí bó ṣe ká lórí bẹ́ẹ̀dì ní iná lójó ṣàpá àwọn ibi tí wọ́n ti ń tọ́jú àwọn tó mi gbóná dà sí tí iná jó ọ̀tọ̀ ẹni ó bá lọ bẹ̀yẹn ni ó mọ̀ pé ogun bẹ láyé ẹni iná jó ẹni mi gbóná dàdó lára tó bá lọ bẹ̀ ní lùtù wàá mọ̀ bú ẹkún ni àṣà ń yọ ni ẹ daṣọ bò mí lára gbogbo obìnrin tó wà bẹ́ẹ̀ ṣe sí ọmú sórí bẹ́ẹ̀dì rè mí ìtàn yóò daṣọ bò ń bo daṣọ bò tára ń ta wọn daṣọ bò ta ló débẹ̀ rí ebi ìṣeré tí mo lọ bẹ̀ ni daṣọ bò ń bo bí ẹ ṣe wà sórí bẹ́ẹ̀dì ni ẹ̀ṣà ẹ rò pé ẹ̀rẹ̀ ewúrẹ́ ni ẹ dé sórí bẹ́ẹ̀dì ni tẹ́ bá súnmọ́ ẹlòmíì tẹ́ bá ń gbóhùn ẹnu ẹ̀ lẹ́tọ̀ọ́ mọ̀ pé èèyàn ni ọ̀rọ̀ ni ó fi mọ̀ pé wà láyé bá pa gbogbo ẹ̀ bó ṣe kákò lórí bẹ́ẹ̀dì ni ogun ayé ò ní borí ẹ̀ o ntọ́ta sọ wọ́n dà ní a ní ọgbà àdúrà ò ní wà iṣẹ́ ni iṣẹ́ wo sẹ́ni ó wà lọ́sípítù láti bí ọdún 2 ó ráyè sí ṣọ́ọ̀bù sọlẹ̀ ráyè sí ṣọ́ọ̀bù gbogbo tọ́ọ̀rọ̀ ayé àdúrà tọ́ọ̀rọ̀ ayé àdúrà tọ́ọ̀rọ̀ ayé àdúrà tó gun bá dé ọ̀sẹ̀ tí ó sọ fún ọkọ̀ ti ṣọ́ọ̀bù. We have to balance it. Mi mọ̀ bóyá mo ń sọ̀rọ̀ tó bá dá kókó àdúrà wà á múra ni ibùkọ́ fẹ́ràn wà á múra bẹ́ẹ̀ni àkókò iṣẹ́ ọ̀tọ̀ o gbọ́dọ̀ balance kó ṣètò ayé ẹ̀ àkókò ọjọ́ àdúrà alọ́jọ́ àdúrà lórí òkè ọmọ ìpè yìí tí ó bá ti ń fi ọjọ́ Wednesday ṣeré ogun aborí ẹ̀ Wednesday lórí òkè tó wàá forí kan májẹ̀mú bí lọ́jọ́ Wednesday ẹ̀ ń sọmọ pé èmi ò tán yóò that's the truth of the matter ọ̀rọ̀jọ́ àdúrà náà sọ àkí ń wojú aago àmọ́ rí bí ìgbà tá a lórí òkè ọjọ́ Wednesday mọ́ rí bí ìgbà tó lọ sí kíní o orí òkè kò fi sẹ́lẹ̀ ọlọ́mọba ṣe wá pé 3 hours bá rí lòun bí ọjà lọ́jọ́ yẹn kọ́ ọmọ dúpẹ́ nítorí ọba pàǹjọ náà wọ́n á balance ẹ̀ padà ní Thursday àti fúra àwọn ọjọ́ yòókù wà balance ẹ̀ padà mi mọ̀ bóyá mọ̀ sọ̀rọ̀ kì í ṣe sí ọjọ́ kan yẹn náà lọ fẹ́ là ọmọ yọdọ́ tí ń ṣiṣẹ́ ni kó rẹ̀ sọ̀njọ́ aṣọ sẹ́ẹ̀dì bàbá rẹ̀ ẹlòmí ọjọ́ aago ní ọmọ mi ọmọ òtí ẹ̀kan parí ẹ̀ wò ọjọ́ Wednesday mọ́ máa wojú aago mọ́ ń bí wojú aago mọ́ máa wojú aago mọ́ àdúrà là ń sọ bó ti wà ní àdúrà mọ́fọ́ long time ó dìbò bá parí ogun ayé ẹ̀ kó tó sọ pé yẹ
mo kúrò lórí pẹpẹ àdúrà ọgbàdúrà ṣẹ́jú márùn ọlọ́gbàdúrà ẹni ogun jà láti bí 20 years àdúrà ṣẹ́jú márùn yẹn lọ́fẹ́ mú kú ọmọ ẹ̀ Lord, I thank you, forgive me, it is well, you see me, I'm solve my problem. Ọlọ́run wá pẹ́nu ogun wá pẹ́nu ogun wá pẹ́nu ogun àdúrà ju ẹlòmíì ó kàn nídìí kó gbàdúrà alágbàyípo kó tó bọ́ ẹ̀ńtọ́ yẹn gbàdúrà àgbàyípo tó gun àgbàyípo ń yọ lẹ́nu àgbàdúrà 5 minutes ọlọ́run ti gbọ́ all is well ọlọ́run ò le tó bá yẹn ọlọ́run ò le ta ló sọ fún ẹ pé ọlọ́run ò le ọlọ́run tó le tó sì ní agbára ọlọ́run rẹ̀ wo ni ò le ó rò pé ń tọrọ ní ń pè lọ́lọ́run ọlọ́run rẹ̀ wo ni ò le ogun ayé ẹ̀ máa ṣẹ o. Message tí mo fẹ́ ká dìmú ni pé nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tó kígbe pé ọlọ́run tó wá gbà wọ́n kúrò ní ìgbèkùn wọn ẹ wo iye ọdún tí ẹ ti fi ṣòfò tí wọn ò kígbe látijọ́ àsìn tó fìyà jẹ wọ́n ní àìlè gbàdúrà wọn tí wọ́n fi pẹ́ nínú ìgbèkùn. So nínú ètò ìtúsílẹ̀ rẹ ìgbé ayé àdúrà rẹ kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn mẹ́nìtẹ̀ kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn àṣírí ni ó gbogbo yẹn kọ́ mọ́ lórúkọ Jésù orí rẹ̀ ò ní burú. God's people must play their part in the divine principle for God to move his hand and send help to you. Can I tell you this? To every deliverance, there are deliverers. There are deliverers. Ọlọ́run ni máa ń tú yàn lẹ̀, but ó máa ń rán ikọ̀ ìtúsílẹ̀ sí yàn. Nígbà tí Ọlọ́run gbọ́ igbe wọn, lọ́lọ́run lọ fọkàn Mósè. Ó dẹ̀ gbé tàsí lé lọ́wọ́ pé ó yá lọ sọ fún Fáráò jẹ́ kí àwọn èèyàn mi kọ́ lọ. Tí ẹni go and deliver the message, I know how to deliver them. But I'm sending you as their agent of deliverer. So all these agents of deliverer are sent to help your destiny. They are sent to help your destiny. But it is prayer that provoke them. It is your prayer that provoke them. It is your prayer that bring them. Mi mọ̀ bóyá mò ń sọ̀rọ̀. Ní ọ̀pọ̀ ìgbà lọ́mọ̀ pé ò lè túra rẹ lẹ̀. But aràn ikọ̀ olùgbàlà kan sí ọ, olùdáǹdè kan sí ọ. So àdúrà rẹ ló máa pè wọ́n wá. Àdúrà rẹ ló máa fà wọ́n wá. Ẹlòmíà kan ju àdúrà kan lẹ́mí, á kan lédè àdúrà kan sí ọ tó máa liberate ayé ẹ̀. Àwọn àdúrà tó ti gbà tẹ́lẹ̀ ṣáájú ọjọ́ tó farahàn nínú ìpéjọpọ̀ àdúrà òun ló máa ń dìtàmí ẹ̀. Èyí ṣe ìtọ́ ìṣẹ́ ń gbà mí. Mi mọ̀ bóyá mò ń sọ̀rọ̀. Á ní ẹni lára mi sọ lónìí ọ̀yá ìran ìrìn tí mo fi hàn ẹnìkan lónìí àdúrà á dẹ̀ pàdúrà yẹn bí ẹni á dẹ̀ gbà. Ní ọ̀pọ̀ ìgbà ẹni tá a ránṣẹ́ lòmíì kò mọ̀. Gbogbo àdúrà kọ̀ọ̀kan tí ikọ̀ Ọlọ́run máa ń dúró pè lórí pẹpẹ ń bì ló wà fún ẹnì kọ̀ọ̀kan. Tó o bá ti lọ ẹlòmíì àdúrà aládùúrà lọ́lọ́gbà. Ntí ẹ fún rán ikọ̀ yìí sí látọ̀run nígbà tí ẹ ń pè é ẹjọ́ ló ń rò ọmọ ọlọ́lọ́ ń bá ṣeré tàbí wà ní tọ́lẹ̀tì. Ó ti mísì ẹ̀ lọ́jọ́ yẹn ó tún dọdún mi ó tún dìgbà mi. Ò ní bọ̀ ẹ ṣàmì dáadáa. Ṣàmì tó ní agbára. So you must play your part in the principle for God to move his hand and send help. Many believers expect God to do his part without their own part. They expect God to come and deliver them. It's impossible. You must pray first for God to send destiny helper to you as the agent of deliverer. That's the truth of the matter. O máa kó ipa tiẹ̀ o ló máa tú ẹ lẹ̀ lóòótọ́ but wàá kó ipa tiẹ̀ ó lè ṣètò ìtòsílẹ̀ rẹ̀ láti ọ̀run lórúkọ Jésù Olúwa yóò ràn wá lọ́wọ́. Hebrew 4:16. Hebrew chapter 4 verse 16. Therefore, let us come boldly to the throne of grace. And the throne of grace symbolizes prayer altar. You must come boldly. You must come boldly. You must come boldly to the throne of grace. Please, anytime you approach prayer altar with full expectation.
What do I say? Full expectation. Full expectation. nítorí náà Nítorí náà, ẹ jẹ́ kí wọ́n síbi ìtẹ́ orí ọ̀fẹ́ ẹ wá síbi ìtẹ́ orí ọ̀fẹ́ pẹ̀lú ìgboyà pẹ̀lú ìgboyà. Ó ti tọ́. He's talking about full expectation. Come with desire. Come with expectation. Let us come therefore to the throne of grace. Come boldly to the throne of grace. Come with all confidence. Pẹ̀lú lónìí, mo gbọ́dọ̀ gbàtúsílẹ̀ mi. Má kàn wá pé ẹ ṣáà já lọ. Ẹ ṣáà tún já farahàn lórí pẹpẹ àdúrà. But go with the strong desire. Go with full expectation. And express your desire with God. Never go to prayer without expect. Mi ma baya mo nbẹ nìkan sọ̀rọ̀. Má lọ sórí pẹpẹ àdúrà lásìkò òun retí nǹkan. Tẹ́ bá rí ẹni tó fẹ́ gbà nǹkan tó retí nǹkan kẹ́ máa wà desperate. Kán pàdúrà kan bẹ́ẹ̀ máa rí òun ló máa kọ́. Kán kọrin kan bẹ́ẹ̀ òun ló máa kọ́kọ́. Ẹ̀rí òun ló máa fòókè jù, òun ló máa pariwo jù. Bátímù afọ́jú nígbà tó rí Jésù ẹ̀sà ó kígbe fún àánú. Àwọn èèyàn nípa ẹnu ẹ̀ mọ́ ó ní no. He was desperate to receive his sight. He was desperate. He was desperate. Ó ti ń retí ọkùnrin pé Jésù bá ṣe mistake ìgbà bí kọjá àmọ́ ẹnìkan bẹ́ẹ̀ tó nílò òwòsàn bí. Ó dẹ̀ fi hàn lọ́jọ́ yẹn pé no mo fẹ́ kú ònú ìgbèkùn àti gbọ́. Èmi ò rí wọ́n bá mi rí ni. I can't see by myself. They are singing for me. No. This is not a destiny that God designed for me. No, I must see for myself. Because to see where is to go where. No one see for you and go far in life. You must see for yourself to go far in life. Mi mọ̀ bóyá mo sọ̀rọ̀. Even tí a sọ fún ọgán bóyá wọn ò tiẹ̀ rí dáadáa bóyá wọ́n rí báyìí. Kò sí kòtò ń bẹ o, kòtò dẹ̀ wà ń bẹ o, tó lu ẹ bọ́ kòtò kò ní mọ̀ torí ọ̀n bọ́ orí ni, orí fún rẹ̀. Mi mọ̀ bóyá mo sọ̀rọ̀. Àṣírí ni o, wọ́n ń bá yàn rírìn àjò ìwọ ó rí fún rẹ̀ ni o, wà á rí fún rẹ̀ ni o, wọ́n lè bọ́ orí ìbọn tí ń rí yẹn wọn ò rí dáadáa, wọn ò rí dáadáa, ó rí fún rẹ̀, wà á rí fún rẹ̀. So o nídìí ojú tí wọn náà ó fi ríran, ọkùnrin yẹn mọ̀ tún mọ̀ pé no ẹ má bá ń rí mọ́, ní tí wọ́n bá gbé fún náà ní wọ́n bá ní dúdú rẹ̀ dúdú náà ni, kò ní choice, àgbà bẹ́ẹ̀ náà. Wọ́n wá ní pupa rẹ̀ funfun dẹ̀ ní o, pupa náà gbélé lọ́wọ́ àgbà bẹ́ẹ̀ náà. I want to receive my sight. Wọ́n ní pàdé ẹ̀ mọ́ ẹ bá ń bọ́ rí náà ò nídìí wàhálà wà máa ń gbé ọ àdẹ̀mbọ́ rí àwọn fún ọ ní tó wù ẹ jẹ ọ nínú ayé mi ò tí ì pé mo fẹ́ máa rí fúnra mi. Ò kígbe bí ó ṣe dé panu mọ́ ó tún kígbe lóòrè ra sí ó tún pariwo ọ̀hún lẹ́ àṣejù ẹ pọ̀ jù bẹ́ẹ̀ ni àṣejù mi pọ̀ jù nígbà ayé mi bá da ẹ mọ̀ pàṣejù mi ọ̀pọ̀ jù. Ẹ̀sà àwọn èèyàn máa sóríṣiríṣi ṣe ọ nínú àdúrà wọ́n lè ní ṣe wọlọ́pàá Jésù ní wọlọ́pàá táyé ẹ bá ti nítumọ̀ wọn náà máa mọ̀ pé kò rọrùn láti gòkè. Ta ni mo bá sọ̀rọ̀ níbi? Amen somebody. Ó dẹ̀ kígbe lóòrè ra sí ìgbà yẹn as o draw attention. Please, you must know how to draw the attention of God on the prayer altar. Because I want all of attend the sick work. So you must be desperate and do something extraordinary to draw the attention of God to yourself. Are you getting my point now? You must know, you must do everything and make sure you draw his attention. So don't tear. Gbogbo tó lè ṣe tó fi lè draw attention náà ni pé ó ń kígbe ó pariwo Jésù ta ló ń pariwo ọkùnrin afọ́jú kan ó ní ẹ lọ pè wá àwọn tó ní ọpẹ ẹnu ẹ̀mọ́ náà lọ mú bá Jésù kí ni wọ́n fẹ́ kí n ṣe fún ọ mo fẹ́ ríran ó express desire for love lójú ẹsẹ̀ ó dẹ̀ ríran wọn ò rí fún mọ́ ó rí fún rẹ̀ ayé ẹ̀dẹ̀bẹ̀rẹ̀ sí ń tẹ̀síwájú ẹnìkan bẹ níbí yìí ó gbogbo ẹ̀yin tí a ti fọ́ lójú ẹ̀mí ó yá ẹgbẹ́ ìtúríra ó sàmì dáadáa láti ọjọ́ yẹn mi tún gbọ́ pé wọ́n tún gbé mọ́ mi tún gbọ́ pé ó tún ṣàgbé mọ́ kò ṣàgbé mọ́ ẹ̀sà gbogbo àwọn tó ń fà lọ́wọ́ fà lẹ́sẹ̀ iṣẹ́ wọn expire orí ẹ̀ ń jẹ lára ẹ̀ wọ́n ń jẹ nínú ogun tó ń là kọjá àwọn kan wà wọ́n ń jẹ nínú ìṣòro rẹ
wọ́n jẹ́ nínú wàhálà ẹ̀ nínú ẹ̀ lọ́la wọ́n wà nínú ẹ̀ níyì wọ́n wà mo wí tàṣẹ iṣẹ́ wọn máa tán lórí ẹ̀ lónìí. Ó sàmọ́ àbó tí ìfẹ́ kí tẹ́ wọ́n tán tí wọ́n ń jẹ lára ẹ̀ nù pé bí nǹkan ṣe ń ẹ̀sà àwọn kan ń jẹ lára ẹ̀ wọ́n ló mọ̀ nínú ogun tó ń là kọjá yẹn wọ́n ń jẹ́ ń bẹ̀ ibẹ̀ làwọn ti ń sọ láti wọn wo bí ọjọ́ wọn ọ̀dẹ gbàdúrà kọ bọ́nu ogun yẹn láyé torí ọmọ ohun tí ń rí lára rẹ èmi wí tàṣẹ gbogbo àwọn tó ń jẹ nínú ogun tó ń là kọjá ogun tó dìde sí ìṣòro rẹ lórúkọ Jésù iṣẹ́ wọn máa expire. Ó sàmì dáadáa sàmì tó lé sàmì tó lé. So you must come boldly to the throne of grace that we may obtain mercy and find grace in time of help. You need help. You need somebody as an agent of deliverer. But for you to see help, agent of deliverer, you must approach prayer altar boldly. You must come to the throne of grace so that you can see somebody to help you, to pray for you and deliver you. To be prayerful is to be powerful. To be powerful is to be helpful. To be prayerless is to be powerless. To be powerless is to be helpless. Did they do this? And now I imagine just okay. Mari was sorrow. Olúwa tún ìgbé ayé àdúrà mi. Olúwa tún ṣe. Now we're okay. Tún ìgbé ayé àdúrà mi ṣe. Second, tún ìgbé ayé àdúrà mi ṣe. Tó bá gbàdúrà yìí, a jẹ́ pé nǹkan tí ń ṣe ọ lẹ́yìn mẹ́sẹ̀jì nìyẹn. Olúwa tún ìgbé ayé àdúrà mi ṣe. Second, tún ìgbé ayé àdúrà mi ṣe. Renew and rekindle my prayer life. Ẹ porúkọ Jésù yẹ gbàdúrà bẹ́ẹ̀. Yanu kò sọ̀rọ̀. Yanu ẹ kò sọ̀rọ̀. Jésù Olúwa wa. Sàmì mẹ́ta tó ní agbára. Nawọ́ ẹ sókè. Ẹ̀mí ọ̀lẹ. Olúwa jẹ́ kú nínú mi láàárọ̀. Gbogbo ẹ̀mí àìlè gbàdúrà. Nawọ́ ẹ sókè. Ẹ̀mí kíni bó pé? Ẹ̀mí ọ̀lẹ. Nawọ́ ẹ sókè. Olúwa jẹ́ kú nínú mi láàárọ̀. Ẹlòmíì ọ̀lẹ ní kò lè gbàdúrà. You are too lazy in prayer. Ọ̀kan náà àwọn ọ̀tá gbọ́dọ̀ gbógun tì nìyẹn. The spirit of laziness. Nawọ́ ẹ méjèèjì sókè. Ẹ̀mí ọ̀lẹ kú nínú mi lára ẹ̀. Gbogbo ẹ̀mí àìlè gbàdúrà ó yá jáde lára. Ẹ̀mí yẹn máa ń bá tèèyàn jẹ́ ni o. Ẹ porúkọ Jésù ó yá gbàdúrà bẹ́ẹ̀. Open your mouth and pray. Yanu ẹ kò sọ̀rọ̀. Pray. Maseke bo shakayaba. Yanu ẹ kò sọ̀rọ̀. Oh, pai kasaida.
Ìyanu ẹ kó sọ̀rọ̀. Jésù Olúwa wa. Nawọ́ ẹ sókè kó gbàdúrà ẹ. Ẹ̀mẹ́ta la máa gbàdúrà ẹ. Olúwa tú mi lẹ̀ kúrò nínú ìgbèkùn tí mo wà. Amen. Mo sọ pé ó sínú ìgbèkùn. Sọ pé ó sínú ìgbèkùn. Nawọ́ ẹ sókè. Ohun tó máa fi mọ̀ ni pé tó máa mọ̀ pé ó wà nínú ìgbèkùn. Tó o bá tí ì wà níbi tí Ọlọ́run ṣètò fún ọ láyé, ó wà nínú ìgbèkùn. Ẹ̀tẹ̀. Upon Mount Zion there shall be deliverance, and there shall be holiness. The house of Jacob shall possess their possession. O ti gba ìní ẹ̀. Ìní mélòó ló ti gbà? O wà nínú ìgbèkùn. Tó bá ti kúrò nínú ìgbèkùn, wà gbà ní. Ẹ nawọ́ yín méjèèjì sókè. Olúwa tú mi lẹ̀ kúrò nínú ìgbèkùn láàárọ̀ yẹn. Gbogbo ọwọ́ tó di ayé mi ní ìgbèkùn, ọwọ́ tó fi iṣẹ́ mi sínú ìgbèkùn, ọwọ́ tó fi àyànmọ́ mi sínú ìgbèkùn. Ó yẹ ìbínú lára mi ẹ porúkọ Jésù, ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Ó yanu kó sọ̀rọ̀. Olúwa tú mi lẹ̀. Bẹ́ẹ̀ni, yanu ẹ kó sọ̀rọ̀. Obìnrin yóò yanu ẹ. Yanu ẹ kó sọ̀rọ̀. Pọ́ì kàṣáìdà. Jésù Olúwa wa. Ẹlòmíì ìní ta kọ́mọ láti ọ̀run bíi 21 ni. Kò tí ì jẹ́ kó gbàjẹ́ ọkàn lọ. Ó dẹ̀ ti wọ 60 years. Kò tí ì gba ìní ẹyọ kan lọ. Ó dẹ̀ ti wọ 60 years. Ẹnáwó yín méjèèjì sókè. Ṣé tẹ̀ ń bá wà ní ìgbèkùn? Àyànmọ́ máa ń ṣòfò ní o. Ìgbèkùn máa ń mú kéèyàn pàdánù nǹkan rẹ̀. Ó máa ń mú káyàn mọ́ ṣòfò. Ẹ sà 430 years yẹn wasted year ní báwọn mẹ́sẹ̀lẹ̀. Wasted year. Wọ́n fi àyànmọ́ 430 years wọ́n dẹ̀ fi ṣòfò. Gbogbo àṣeyọrí tó ṣe kán ṣe báyìí wọ́n dẹ̀ fi ṣòfò dànù. Ẹnáwó yín méjèèjì sókè. Olúwa ṣètò ìtúsílẹ̀ mi láti ọ̀run. Náwó ẹ̀. Ṣé kí ni? Ṣètò ìtúsílẹ̀ mi láti ọ̀run. Orúkọ Jésù ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Ìyanu kò sọ̀rọ̀. Ṣètò ìtúsílẹ̀ mi láti ọ̀run. Yes. Olúwa ṣètò ìtúsílẹ̀ mi láti ọ̀run. Makayaba laba sakayaba. Oh. Ìyanu kò sọ̀rọ̀. Ṣètò ìtúsílẹ̀ mi láti ọ̀run. Jésù Olúwa wa. Ẹnáwó yín méjèèjì sókè. Gbogbo agbára tó ń pọ́n mi lójú. Àdúrà kan tó kù ni o. Olúwa tú mi lẹ̀ lọ́wọ́ ẹ̀. Amen somebody. Ọkùnrin má bínú. Ọmọkùnrin wa ní ọjọ́ wẹ́ẹ̀sì lọ́sẹ̀ wá bí. Wẹ́ẹ̀sì lọ́sẹ̀ wá bí. Mo sọ fún mi ní tó bá ti fẹ́ bọ́ ọ̀gbọ́dọ̀ fàdúrà ṣeré mọ́. Ọmọ wa church. Tó bá ti fẹ́ kí kọ́ bá bá ikú. Àbí mo ṣe sọ fún ọkàn. Ọmọ wa gbàdúrà. Ọ̀rọ̀ Mùsùlùmí kọ́lé yìí o. Ẹ ṣàkólú ẹ̀ ẹlòmíràn rẹ̀ sìn lórí ayé ẹ̀dẹ̀ bàjẹ́. Ẹ̀sìn. Ogun ayé èèyàn mẹ̀sìn. Ọmọ ẹ̀sìn. Ẹlòmíín ṣẹ̀sìn. Ọdẹ ń ṣẹ̀sìn. Bó ṣe ṣẹ̀sìn tó ló ṣe ṣẹ̀sìn. Ẹ̀sìn bí. Ẹ̀sìn tí ń ṣe òní kan mọ́ ṣẹ̀sìn. Wọ́n ṣẹ̀sìn. Mo sọ fún mi ní ọjọ́ fẹ̀sìn lẹ̀. Ọ̀rọ̀ Mùsùlùmí kọ́ lè yẹ. Àníkáyé ó ní túmọ̀. Pásítọ̀ tí ó rìnà rí ọ gan, ó ti fún lówó dáadáa. Àfáà gan tí ọmọ kì ọ ní mọ́sálásí. A jẹ́ pé òun sọwọ́ kúdúrú fún wọn. Mi mọ̀ bóyá mò ń sọ̀rọ̀. Ta ni ń celebrate olórí burúkú? Olórí ire ni ó ń celebrate wọn ní àwọn àfáà wa kò tí ì dàlájì o, Alhaji Muhammed kìnnìkan kọ̀ lájì o. Wọ́n bọ̀ wọ́n pọ́n lé ní torí tí wọ́n fún wọn ní mosque. Mi mọ̀ bóyá mò ń sọ̀rọ̀. A kí àwọn àfáà wa àwọn olóríire tí ó yàtọ̀ sáwọn kan.
ẹ bá wa ṣe kìíní náà fìlà fún wa àwọn èèyàn pàtàkì kì í ṣe wọn mọ̀ tẹ̀síwájú ok mo ti gbọ́ yín wọ́n á tún wí bẹ́ẹ̀ lọ́la torí wọ́n mọ̀ pé kán ní wọ́n fẹ́ ṣe nǹkan mọ́sálásí wọ́n gbé 1 million lẹ̀ mi mọ̀ bóyá mò ń sọ̀rọ̀ mo sọ fún ó múra sí àdúrà ni àdúrà torógun jà ó sọ̀rọ̀ kan ó dẹ̀ bu ẹkún tó bá kó fún báyìí tó bá kó fún báyìí lọ́ba ara kìíní wáyé níjọ́ yẹn báyìí làwọn kan á dẹ̀ kidnap ẹ̀ wọ́n á dẹ̀ gbé lọ wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ ó di bíjọ́ mẹ́ta kan tó wálé àbí alábàá ló ti ń tajà wọ́n ó lè wọ mọ́tò báyìí kọjá pé 1 chance náà lọ́ máa wọ̀ ó di 3 days kó tó gbádùn wọ́n á gba owó ọwọ́ ẹ̀ àwọn atúmọ̀ sọ gbèsè fáwọn tán tó kó fún kọ́ lọ́ba arajà ẹ̀sà sójú lásán nìyẹn ojú lásán nìyẹn ẹ̀nàwọ̀ yín méjèèjì sókè Olúwa ṣètò ìtúsílẹ̀ mi láti tó o bá gbé àdúrà yóò ṣe rẹ̀ ṣètò ìtúsílẹ̀ mi láti ọ̀run ọ̀yẹ́ ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Ó jẹ́ ìyanu. Sọ̀rọ̀. Jésù Olúwa wa fìyí parí ẹ̀ wọ́n jẹ́ ń bá bá ikú Ọlọ́run. Náwó ẹ̀ sókè. Wọ́n jẹ́ ń bá ikú. Mú ìyípadà rere bá ayé mi. Náwó ẹ̀. Ẹ wo bí sà. Ẹ wo bí sà. Ẹ yájú ẹ wò mí mà. Wo bí. O gbọ́dọ̀ ronú. Gbọ́dọ̀ ronú. Ó yẹ kó mọ̀ pé kì í ṣe báyìí ẹ̀sìn ẹ̀kọ́ rere. Ó yẹ kó mọ̀. Kì í ṣe sọ́ra àwọn kan yìí ní ọ̀pọ̀ ìgbà tí wọ́n bá jókòó tó bá ro. Ó yẹ kó tì ọ́ sínú àdúrà ní kí n ṣe pé kó máa ronú kó lọ parẹ́ but ó yẹ kó mọ̀ pé kì í ṣe bọ́lá ń ṣe dá ọ̀rẹ́. Kí dẹ̀ nìdí máa ronú pé ogun lé bàbá ẹ̀ wọn tó sọ àwọn kan dà nílé yín ẹ kó mọ̀ pógun yẹn ló ń jà wọn náà wà á wá múra tí wàá fi bọ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo yẹn kó mọ̀ àṣírí náà ẹlòmíì ò mọ̀ pé ogun wà ń lé wọn ẹlòmíì ò mọ̀ pé ogun wà ń lé bàbá ẹ̀ ẹlòmíì ò mọ̀ pé ogun wà lè yẹ téèyàn bá rẹ̀ ti mọ̀ pé ogun ń jà kò ní mọ̀nà àti bọ́ ìnáwó yín méjèèjì sókè ẹ gbàdúrà kan ṣoṣo yìí má jẹ́ ń bá bá ikú mú ìyípadà rere bá mi níjó lónìí ìnáwó ẹ sókè ẹnìkan Ọlọ́run máa gbọ́ tiẹ̀ látọ̀run o mú ìyípadà rere bá mi má jẹ́ ń bá bá ikú ó yá àdúrà. Yanu kò sọ̀rọ̀ Ọlọ́run ayérayé má jẹ́ ń bá bá ikú jẹ́ kí ìyípadà rere kó bá ayé mi bẹ́ẹ̀ni mú ìyípadà rere bá mi Ọlọ́run ayérayé o má jẹ́ ń bá bá ikú mú ìyípadà rere bá ayé mi yanu ẹ kò sọ̀rọ̀ makayaba labalaba satayaba pray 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 pray. Mú ìyípadà rere bá ayé mi jẹ́ kí ìyípadà rere kó bá mi ògo ni fọlọ́ lókè ọ̀run Jésù Olúwa wa náwó ẹ̀ síbi mo sọ tẹ́lẹ̀ yín tẹ́ ẹ gbàgbọ́ ogun tó ń jà ọ́ tó dá ayé ẹ dúró sójú kan tó bá sàmì láàárọ̀ ogun yẹn lana bẹ́ẹ̀. Ẹ̀yin kan wà níbí Olúwa sọ fún mi pé ọwọ́ ló mú wọn mọ́lẹ̀ ọwọ́ kan mú wọn mọ́lẹ̀ tó bá sàmì gbogbo ọwọ́ tó mú àyànmọ́ ẹ mọ́lẹ̀ àwọn 51 people tó sàmì lórúkọ Jésù kọ́wọ́ yẹn gbiná lára rẹ̀. Ọwọ́ ayé tó mú àyànmọ́ rẹ mọ́lẹ̀ ọwọ́ ayé tó mú iṣẹ́ rẹ mọ́lẹ̀ ọwọ́ ayé tó mú iṣẹ́ rẹ mọ́lẹ̀ mo wí tàṣátàṣá lórúkọ Jésù iná jó ọwọ́ yẹn dànù
kó di òmìnira, kó di òmìnira, kó di òmìnira, kó di òmìnira, kó di òmìnira. Mo ní kó di òmìnira. Ẹ gbọ́ báyìí l'Olúwa wí, náwó ẹ méjèèjì síbi. Àìká ṣàìdá. Gbogbo ìní tó ti yẹ kó gbà tipẹ́. Every of your pending possession, I decree, is released to you in the name of Jesus. Gbogbo àwọn nǹkan ní rẹ tí ayé gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀, tógun ìdílé gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀, tógun ilé ìyá gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀, ó yá lọ gbà lọ́sẹ̀, lọ gba ìní rẹ lọ́sẹ̀. This new week you will possess your possession. You will possess your possession. You will possess your possession. This is your week in the name of Jesus. You will possess your possession. You will possess your possession. You will possess your possession. In the name of Jesus. O máa gba ìní rẹ lọ́sẹ̀. Gbogbo bí tí ẹ̀tọ́ rẹ wà, ó yá lọ gbà lọ́sẹ̀. Ire rẹ tó wà nínú ọ̀sẹ̀ kó tẹ̀ lọ́wọ́. Ayọ̀ rẹ tó wà ní ọ̀sẹ̀ tuntun kó tẹ̀ lọ́wọ́. Ìgbéga rẹ lọ́sẹ̀ kó tẹ̀ lọ́wọ́. Owó ẹ kan wà lọ́sẹ̀ yìí. Owó tó ẹ kó rí lọ́sẹ̀ yìí ló kọ Jésù kó dé ọwọ́ rẹ. Tó bá gbàgbọ́ kò ní ní ìdènà, kò ní ní àtakò. Gbogbo agbára tó takò ìṣẹ̀lẹ̀ rẹ̀, mo sọ tẹ́lẹ̀ iná dà lórí wa. Kọ́ lọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló máa rí. Wà á tẹ̀síwájú, wà á dẹ̀ rí àdọ́gba. Ògo ni fọlọ́ lókè ọ̀run. Jésù agbára wa. Amen, amen, Jesus name. Hallelujah mẹ́ta ló máa kí àtògo mẹ́ta. 1 to go. pé o ṣeun o ṣe o ṣe o ṣe o ṣe.